ẹ̀yin ará wa nílé, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, mo máa tún kí wa káàbọ̀ sórí ètò yìí, ètò yín, ètò wa, ètò Yorùbá Gbòde, níbi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́, tá a ti ń kọ́ra wa lọ́gbọ́n, tá à ń wo àwọn ọ̀nà táwọn Yorùbá ń gbé gbà tó fi ń kọ́ ọmọ láyé àtijọ́, tí àwọn ẹ̀kọ́ tó ń kọ́ wọn yìí tó ń dúró sí wọn lọ́pọlọ, tó sì ń ṣe àmúlò rẹ̀. Àwa wò wípé lọ́rọ̀ ẹnu lásán, ọmọ mìíràn tiẹ̀ lè gbàgbé tó tiẹ̀ sọ, ṣùgbọ́n àwọn Yorùbá máa kí ọgbọ́n tó fẹ́ kọ́ ọmọ, wọn a máa kì sínú ìtàn, wọn a máa kì sínú àlọ́, wọn a máa kì sínú ewì, wọn a máa kì sínú àròfọ̀ ọmọdé, táwọn ọmọ yẹn máa rántí láti ìgbà dé ìgbà. Tó bá ti rántí àwọn àròfọ̀, àwọn ewì wọ̀nyí, àwọn àlọ́, àwọn ìtàn yìí, wọn a máa rántí àwọn ẹ̀kọ́ tí wọ́n rí kọ́ nínú rẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ìjókòó tó kọjá, a ti bẹ̀rẹ̀ lórí ìtàn Ìjàpá àti Ajá. Mo dẹ̀ wá bẹ̀rẹ̀ pẹ̀lú wa lórí àlọ́ àpamọ̀ wípé mo fẹ́ fún wa láàlọ́ kan tí mò ń retí ká lè sọ ìdáhùn rẹ̀. Àlọ́ wa náà tí mo sọ, òun la tún fẹ́ tún gbọ́ báyìí o. Mo ní àlọ́ o, àlọ́. Àlọ́ àpamọ̀ wa tòní ní ọ̀pá tíírín kanlẹ̀ ó kọ̀run o. Tó o bá gbà, wàá wò. Tó o bá gbà, màá fẹ́ kó o fi kọ́ ẹ̀kọ́ nínú rẹ̀. Kí ni Yorùbá, kí ni ìtumọ̀ àlọ́ àpamọ̀ yìí? Yorùbá máa sọ wípé ìtumọ̀ àlọ́ àpamọ̀ yìí ni òjò. Ìyẹn ni pé tá a bá wo bójò ṣe ń bọ̀ láti ọ̀run, tẹ́rẹ́rẹ́rẹ́ báyìí náà ni ọ̀pá tíírín, òun ni Yorùbá náà kà sí ọ̀pá tíírín tó kan ilẹ̀, tó ń bọ̀ látọ̀run tó tún kan ilẹ̀. Nítorí pé láti òkè, òun ni òjò ti ń rọ̀ wá tó sì ń rọ̀ sí ilẹ̀ lẹ̀. Ọ̀rẹ́ wa, ìwọ náà yẹ ara rẹ wò, ṣé o gba àlọ́ àpamọ̀ yìí? Ẹ̀rí wípé ó mú ní ronú. Ohun tí Yorùbá ń lò fún nìyẹn, kó lè ṣe ọmọ ní iyè, kọ́mọ lè dánú rò, kọ́mọ lè wò yíká, kó lè sọjí nínú, kí iye rẹ̀ sọjí, kọ́pọlọ rẹ̀ pé. Ohun tí wọ́n ń lo àlọ́ àpamọ̀ fún rèé. Ọ̀pá tíírín kanlẹ̀ ó kọ̀run o, ìtumọ̀ rẹ̀ ni òjò. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú lórí àlọ́ àpagbè wa, níbi tá a ti sọ fún wa wípé wọ́n ti lo oko bàbá oníṣu lẹ́ẹ̀kínní, wọ́n ti lo oko bàbá oníṣu lẹ́ẹ̀kejì, wọ́n múra láti lọ ti ọjọ́ kẹta. Ìjàpá sì ti ń ronú oríṣiríṣi ọgbọ́n ẹ̀wẹ́ èyí tó fẹ́ dá. Bí àkùkọ ti kọ lẹ́ẹ̀kẹta gẹ́gẹ́ bí ìṣe wọn, Ajá àti Ìjàpá wọ́n mórí lé oko bàbá oníṣu yìí láti tún lọ wá iṣu ti òòjọ́ yìí. Ṣùgbọ́n bí wọ́n ti débẹ̀, bí Ìjàpá àbí Ajá gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, bó ti bẹ̀rẹ̀ sí wáṣu ẹyọ kan tirẹ̀ tó máa gbé lọlé, ni Ìjàpá náà bẹ̀rẹ̀ sí wáṣu, ló wáṣu jọ. L'Ajá ní ó yá jẹ́ ká bẹ̀rẹ̀ sí lọ. Àwọn ní mi ò tí ì lọ o, mi ò lọ o, èmi ò gbéṣu ẹyọ kan lọlé o. Ó yá iṣu, mo ti wáṣu tó pọ̀ lẹ̀, iṣu bíi 6 ní Ìjàpá ti wálẹ̀ lọ́jọ́ tá à ń sọ yìí. Agbára rẹ̀ yàtọ̀ sí ti gbogbo ọjọ́ tó kù. Kíá ló ti wáṣu 6 síta. Ó sọ̀kan mọ́ apá ọ̀tún, ó sọ̀kan mọ́ apá òsì, ó dì kan mọ́ orí. Bẹ́ẹ̀ ló ń bẹ ọ̀rẹ́ rẹ̀, wá bá mi mú, wá mú kan, bó tẹ̀ jẹ́ kan, bó tẹ̀ jẹ́ méjì, wá bá mi so mára tiẹ̀ náà kó lè yá, ká má bàa pẹ́. Ìjàpá ní, Ajá ní, ó ti bẹ̀rẹ̀ o, ohun tí mò ń sọ ló fẹ́ ṣe yìí o. Olóko ò gbọdọ̀ ká wa mọ́nú oko o, ilẹ̀ ti mọ́ báyìí o, tó lóko bá dé wọ́n á kó wa o. Ó sì mọ òfin ìlú yìí pé ẹnikẹ́ni tó bá mú tó bá jalè, pípa náà máa pa o. Òun ń lọ o. Ìjàpá ò gbogbo tí ọ̀rẹ́ rẹ̀ sọ yìí, bẹ́ẹ̀ ló ń di iṣu yìí, ló ń dì í, ló tún wo ètò kù lẹ̀. Báwo ni mo ṣe fẹ́ gbé? Kò lè gbé rẹ̀ kúrò. Bẹ́ẹ̀ lọ̀yẹ̀ là, bẹ́ẹ̀ lójúmọ́ mọ́, bẹ́ẹ̀ nílẹ̀ mọ́ sí. Nígbà tí Ajá rí wípé ilẹ̀ ti mọ́ porogodo, ló bá gbéṣu ẹyọ kan tiẹ̀. Bó ṣe gbéṣu tó ní kó máa lọ báyìí, l'Ajá ní Ìjàpá bá fi orin bọ ẹnu. Ìdí tá a fi pè ní àlọ́ àpagbè nìyẹn o. Tí n bá ti ń kọ orin tí Ìjàpá ń kọ, gbogbo ẹ̀yin olùgbọ́ mi nílé, ẹ máa bá mi gbé orin yìí. Ègbè kan ṣoṣo tẹ́ ẹ ní sí orin náà ni fẹ́rẹ́kúfẹ́. Ìjàpá bá kì í orin bọ ẹnu o. Ìjàpá bá ní, Ajá dúró ràn mí lẹ́rù. Ẹ máa dá mi lóhùn nílé pẹ̀lú o. Fẹ́rẹ́kúfẹ́, tó bá dúró ràn mí lẹ́rù. Fẹ́rẹ́kúfẹ́, máa kígbe
olóko á gbọ́ fẹ́rẹ́kúfẹ́ á gbọ́ o a kó wá o fẹ́rẹ́kúfẹ́. Bí ajá ṣe ti gbọ́ tí ìjàpá ti bẹ̀rẹ̀ sí kọrin báyìí, ó ní ó ti tán, ọkùnrin yìí ti kó mi sínú wàhálà, ó ti kó mi sínú yọ́yọ́. Ìjàpá ò lè rìn dáadáa mọ́, kò lè gbẹ́sẹ̀ ńlẹ̀ torí ó ti soṣù kan mọ́ ẹsẹ̀ ọ̀tún, ó ti soṣù kan mọ́ ẹsẹ̀ òsì, ó ti so kan mápá ọ̀tún, ó ti so kan mápá òsì, ó ti ń wò tó tún wà nílẹ̀, ó ń wẹ́ni tó máa bá òun kó. Olójú kòkòrò ìjàpá ló bá ń kọrin, ajá ajá dúró ràn mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́, tó bá dúró ràn mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́, máa kígbe olóko á gbọ́ fẹ́rẹ́kúfẹ́ á gbọ́ o a kó wá o fẹ́rẹ́kúfẹ́. Níjàpá bá fèrè sí, lájá bá fèrè sí, ó di kùrù. Bájá ti ṣe délé ló pe ìyàwó ẹ̀, ó ní yé nǹkan ti ṣẹ̀ lónìí. Ìyàwó ní kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó lọ́rẹ̀ẹ́ mi ni o, ó ti kó wa sí yọ́yọ́ o, ṣé bó mọ ìjàpá, ó mọ ohun tó lè ṣe o, ṣé o mọ kí la máa ṣe sí? Ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ronú ọ̀nà wo la lè gbégbà, báwo la ṣe máa yọra wa kúrò ní wàhálà èyí tí ìjàpá fẹ́ dá sí wa lọ́rùn yìí. Kíá ni ajá bá sọ fún ìyàwó ẹ̀, ṣé ọmọ tó máa ṣe sí? Màá dùbúlẹ̀ bẹ́ẹ̀ ni táìsàn ti ń ṣe láti bí ọjọ́ 3, ẹ lọ gbé epo pupa wá, ó yẹ bẹ̀rẹ̀ sí ní fi epo pa mí, ẹ máa pa mí lára, ẹ máa kẹgbọ́n sí mi lójú, kẹgbọ́n sí mi ní gbogbo ara. Jọ lọ wo ẹ̀yìnkùlé, mo tọ́jú ẹyin 2 kan wà ńbẹ̀, bóyá tí ò bá tí ì bàjẹ́ lọ bá ń kó wá. Kíá ni ìyàwó ẹ̀ ti lọ wo ẹyin wá, lórí ẹyin lẹ́yìn ṣìṣe lò. Ló bá mú ẹyin kìíní, ó kì í sí rẹ̀kẹ́ ọ̀tún, ó mú ẹyin kejì, ó kì í sí rẹ̀kẹ́ òsì, ló ní ó yá dáṣọ bò mí, kó wá jókòó sójú ọ̀nà. Tí ọba ti rí àlejò tó bá ti dé, tó bá ti ní wọ́n ń béèrè mi, kó sọ fún wọn wípé ara mi ò yá láti bí ọjọ́ 3 o, mo wà nínú àìsàn ibà o, àìsàn ibà ṣe mí gangan o, torí wàhálà ti dé báyìí, ìjàpá ti fẹ́ kó wa sí wàhálà o. Lòun náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọkọ rẹ̀ láti yọ ọkọ rẹ̀ kúrò nínú wàhálà tí ìjàpá tó ń dá sí wọn lọ́rùn yìí. Níbi ìjàpá ṣe ń bọ̀ gẹ́rẹ́jẹ́ ló ń kọrin, ajá ajá dúró ràn mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́, tó bá dúró ràn mí lẹ́rù fẹ́rẹ́kúfẹ́, máa kígbe olóko á gbọ́ fẹ́rẹ́kúfẹ́ á gbọ́ o a kó wá o fẹ́rẹ́kúfẹ́. Olóko mà dé o, olóko mà ká ìjàpá mọ́ o. Olóko ní àṣewọ ló ti ń wá jí mi níṣu wà, mo ń wòye náà pé iṣu yìí ń dínkù, ṣùgbọ́n kò kàn tiẹ̀ yé mi ni mi mọ tí mo lè sọ. Mo ń wò pé mi ò rí péyàn kankan, mi káyè kankan mú kó. Àṣewọ ni báyìí náà ṣe mú ìjàpá, ló mú lọ sí ọ̀dọ̀ ọba ìlú wọn. Ṣé ẹ rántí pé ìlú Òdìkejì ni wọ́n ti ń lọ jí iṣu yìí wà? Ó mú lọ sọ́dọ̀ ọba ìlú wọn, lọ́ba ìlú wọn bá fi àwọn akọ́dà ọba tó bá ní kán tẹ̀lé àti olóko kán tẹ̀lé ìjàpá, kán padà sí ìlú ìjàpá, kán lọ sọ fún ọba ìlú wọn pé ọwọ́ ti tẹ èèyàn wọn kan ní ìlú wọn o, tó ń wá sí ìlú tàwọn láti wá jí àwọn ní iṣu wà, torí àwọn fẹ́ ṣe ìdájọ́ ẹ̀ gẹ́gẹ́ bí òfin ìlú àwọn. Bí wọ́n ṣe dé ọ̀dọ̀ ọba, lọ́ba ní láti inú ìlú wa yìí náà ń lọ sí ìlú Òdìkejì tí wọ́n ń lọ jí yín níṣu wà. Kálẹ́ ní ọ̀hún, lọ́ba mú yọjú sí ọba pé tó wò ó, bí kò bá ṣe àwọn aráàlú rẹ̀ rè, láwọn aráàlú mi ní ìjàpá tí roko ọkọ yan níbo, ó tún ti gbẹ́gbọ́n ẹ̀wẹ́ rẹ̀ dé, ó tún ti ń lọ jalè l'Ódìkejì. Kíá lọ́ba náà bá mú àwọn ẹmẹ̀wà tiẹ̀, ló fi lé àwọn ẹmẹ̀wà ti ọba ìlú bàbá oníṣu. Wọ́n ní ó yá ẹ lọ sí ilé ìjàpá, kẹ́ ẹ lọ wo àwọn nǹkan míì tó tún ti jí kó, tó tún ti wà níbẹ̀, káwá wo ní tá a máa ṣe. Wọ́n débẹ̀, wọ́n rí wípé èpo iṣu tó ti ń bẹ yìí náà ni. Wọ́n padà lọ bá ọba wípé iṣu wa ni ìjàpá ń jí wà o. Ìjàpá bá ní ẹgbọ́ o, èmi ni kọ́kọ́ ni mò ń jalè yìí, mi tiẹ̀ mọ̀ náà oko ẹ, mi tiẹ̀ mọ̀ pé ó gbin oko.
ọ̀rẹ́ mi kan ló fi mí mọ̀nà o, òun ló mú mi lọ o. Ǹjẹ́ ta lọ̀rẹ́ tó mú ọ lọ tó fi ọ́ mọ̀nà? Ní Ìjàpá ló bá kó ajá sí yányán o, ló ní ajá ni ọ̀rẹ́ òun o tó ń fi òun mọ̀nà. Ọba ní ìwọ nìkan kọ́, ẹ ti ẹ̀ pọ̀ nídìí ẹ̀. Ajá náà pẹ̀lú, ó yá gbogbo yín, ó tún di ilé ajá. Ẹ lọ mú ajá wá nísinsìnyí. Àwọn méjèèjì ni màá fà lé yín lọ́wọ́ láàyè, kẹ́ máa mú un lọ sọ́dọ̀ ọba yín, kẹ́ lọ ṣe ìdájọ́ fún wọn. Báyìí ni àwọn akọ́dà ọba ni wọ́n gba ilé ajá lọ. Ṣùgbọ́n bá ti dé ẹnu ọ̀nà, wọ́n ti bá ìyàwó ajá tó ti jókòó sẹ́nu ọ̀nà. Ẹ ǹlẹ́ onílé o, ẹ̀yin wo lẹ wà ń bẹ̀ yẹn? Ọba ló rán wa wá o, ajá la wá béèrè o. Ọba ní nísinsìnyí, ní wàrà ń ṣe ṣà, ní kíákíá kó tẹ̀lé àwọn, kó bá àwọn láàfin nísinsìnyí. Ajá ní ìyàwó ajá ní ọkọ mi, ara ẹ̀ ò yá láti bí ọjọ́ mẹ́ta, à ń dáná fún nínú ilé ni, àìsàn ibà ń ṣe, ẹ wá yọjú wò. Ni wọ́n bá ajá tán ti bò mọ́lẹ̀ mọ́bẹ̀, tán ti gbọ́n epo pa ní gbogbo ara, tán dáná sínú yàrá yẹn tí gbogbo ẹ̀ tó móoru hì. Àwọn akọ́bà rẹ̀ ẹ gbé dìde lórí àkété rẹ̀, àìsàn wo ló ń ṣe? Àní olè ni. Ìjàpá ti sọ fún wa wípé òun àti ajá làwọn jọ ń lọ sóko bàbá oníṣu táwọn ń lọ jí iṣu wà. Bí wọ́n ṣe bọ́ síbẹ̀ báyìí tí wọ́n ní kán gbé ajá báyìí tán ni, ó yá wá dọ́dọ̀ ọba ti pàtí kúkú, ó fẹ́ ọkọ̀. Ni ajá bá gbéyín lé ẹyin àkọ́kọ́ tó wà lẹ́nu rẹ̀, ló bá pọ̀ síta gọ̀ọ̀rọ̀gọ̀. Àwọn ní ẹ wo bó ṣe ń bí, ara ẹ̀ ò yá. Ìyàwó bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, ló ń rá bàbà. Ẹ̀yin náà rí bó ṣe ń bí, ara ẹ̀ ò yá, ara ẹ̀ ò yá. Ẹ̀jẹ̀ gbé adọ́dọ̀ ọba po. Wọ́n ṣe tún ní kán tún gbé lẹ́ẹ̀kejì, ló tún fọ́ ẹyin ẹ̀kejì, ó tún di pò ó, ló bá tún pọ̀ síta gọ̀ọ̀rọ̀gọ̀. Ẹ̀gbọ́n ẹ jẹ́ ká ṣàjá ni, ẹ jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Nǹkan ń ṣe ajá yìí lóòótọ́. Ẹ wo bó ṣe ń bì látàárọ̀ tá ti dé bí. Ara ajá yìí ò yá tóòtọ́. Ó dá ìyàwó, kú tọ́jú ọkọ ẹ̀, máa tọ́jú ẹ̀. A lọ jíṣẹ́ fọ́ba pé ajá eléyìí kọ́ ni ó wá jí iṣu wa o, ara eléyìí ò yá wa náà fúnra wa rí bó ṣe ń bì o. Báyìí ni wọ́n padà sọ́dọ̀ ọba wọn tó lọ jíṣẹ́ fún ọba wípé ara ajá ò yá o, ṣe ló ń bì o, kò ṣeé gbé o, kó tó débi àmọye ìgbà tó lè bí o. Ìjàpá alárekérekè ni, ó purọ́ mọ́ ajá ni, òun nìkan tẹ́ ẹ mú tó jíṣu náà ni kẹ́ máa mú lọ kó lọ gba ìdájọ́ rẹ̀. Báyìí ni ọba ìlú Ìjàpá tìrókò ọkọ̀ Yáníbo bó ṣe yànda Ìjàpá lé wọn lọ́wọ́ rẹ̀ pé ẹ máa mú un lọ kó lọ fi ojú gba ìdájọ́ èyí tó bá yẹ fún un. Báyìí ni wọ́n má ṣe mú Ìjàpá tìrókò lọ sí ìlú wọn, tí wọ́n lọ ti ojú ọ̀bọ idà, tí wọ́n lọ ti ẹ̀yìn ẹ̀fà ayọ̀. Èyí ni ìdájọ́ èyí tí wọ́n fún Ìjàpá nítorí wọ́n rí gẹ́gẹ́ bí olè tó ń jí iṣu wa. Ẹ̀yin ará wa nílé, ṣàgbádùn ìtàn yìí? Ẹ̀yin náà ẹ wo ọgbọ́n àwọn Yorùbá, ẹ wo ìtàn tó gbé kalẹ̀ yìí, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n tí wọ́n kó jọ sínú rẹ̀. Ẹ jẹ́ ká wá bira wa léèrè báyìí pé ọgbọ́n wo la rí kọ́ tàbí ẹ̀kọ́ wo òun ni ìtàn yìí kọ́ wa báyìí? Ẹ̀yin ará, ẹ rí i pé ẹ̀kọ́ pọ̀ o. Lọ́nà kìíní, a kọ́ ẹ̀kọ́ wípé kò dáa ká jẹ́ olójú kòkòrò. Ìjàpá jẹ́ olójú kòkòrò. Ìjàpá jẹ́ àfibíṣú olóore o. Ìjàpá jẹ́ ẹni tí kò ro tẹlòmíràn mọ́ tara rẹ̀ o. A rí Ìjàpá gẹ́gẹ́ bí olè. A rí Ìjàpá gẹ́gẹ́ bí ọ̀dàlẹ̀. Ó da ọ̀rẹ́ rẹ̀ ajá. Ọ̀rẹ́ yìí ti bẹ̀ láti ilẹ̀, síbẹ̀ ó kó sínú wàhálà, ó kó sínú ìdààmú. Níhà tàjá ńkọ́, ẹ̀kọ́ wo la lè rí kọ́ níbẹ̀? Tá a bá wo ajá dáadáa, a rí wípé ajá jẹ́ ẹranko kan tó gbọ́n nínú, tóun náà gbọ́n lẹ́yìn. Bó tilẹ̀ jẹ́ pé ó jẹ́ ènìyàn tó ro ti ẹnì kejì mọ́ ti ara rẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ó jẹ́ ẹ̀dá tó wò pé tọ́nà bá là fóun, jẹ́ kóun fi ọ̀nà hàn ẹnì kejì. Ó gbà, ó fọ̀nà hàn Ìjàpá pé ibi tóun ti rí oúnjẹ jẹ rèé, jẹ́ ká jọ lọ jẹ. Ṣùgbọ́n bó ti ṣe fọ̀nà hàn tó, kò gbàgbé wípé
mo mọrú ẹni tí ọ̀rẹ́ mi ń ṣe, ọ̀dàlẹ̀ ni ó lè dà mí. Kí a bó ti rí báyìí wípé ọ̀rẹ́ òun ti fẹ́ dà òun, ó ti lo ọgbọ́n àyíníke, ọgbọ́n búburú, òun náà ti gbé gẹ́gẹ́ bí ìjàpá ṣe ní, lọ̀rẹ́ ẹ̀ náà ní ọgbọ́n yìí nú, lòun náà ti fepo para, ló ti sán para wọn ò yá. Ọgbọ́n inú tí ìjàpá dá àbí tí ajá dá, òun ló máa gba ajá sílẹ̀, ni ò máa jẹ́ kí ajá kú ikú irú yìí tí ìjàpá kú. Ṣé wá rí báyìí wípé àwa ọmọdé, ọgbọ́n tí a fẹ́ kọ́ tàbí ẹ̀kọ́ táwa àgbà gbọ́dọ̀ lọ fi kọ́ àwọn ọmọ wa níbẹ̀ ni wípé tá a bá lọ́rẹ̀ẹ́, a gbọ́dọ̀ máa kíyèsára o, a gbọ́dọ̀ mọ̀ ta ni ọ̀rẹ́ wa í ṣe, ká dẹ̀ kíyèsára bá a ti jọ ń bá ara wa rìn. Mo sọ fún wa lọ́sẹ̀ tó kọjá, níjókòó tó kọjá wípé ènìyàn máa yí padà, torí náà gbọ́dọ̀ kíyèsára bá a ti ń bá àwọn ọ̀rẹ́ wa rìn, pé wọ́n lè yí padà nígbàkigbà, níṣẹ́jú kíṣẹ́jú, kò sígbà téèyàn ò lè yí padà. Ẹni tó ní bó ṣe rí lénìí rèé, ó lè má rí bẹ́ẹ̀ lọ́la. Àwọn ẹ̀kọ́ wọ̀nyí, ẹ jẹ́ ká fi wọ́n sọ́kàn, ẹ jẹ́ ká máa fi wọ́n ṣèwàwù nígbà tá a bá ń bá ọ̀rẹ́ wa lò pọ̀. Ẹ jẹ́ ká wo gbogbo ọgbọ́n yìí, ká bẹ̀rẹ̀ sí ní fi hùwà, ká jẹ́ lákíyèsára, ká jẹ́ ẹni tó ń dúró wòye, ká gbọ́n nínú, ká gbọ́n lẹ́yìn, ká wá tún jẹ́ ẹni tí ó ń fọwọ́sowọ́pọ̀, àwa gẹ́gẹ́ bí obìnrin lọ́ọ̀dẹ ọkọ pẹ̀lú àwọn ọkọ wa. Ẹ wo ìyàwó ajá, ó dúró tiiri pẹ̀lú ọkọ ẹ̀ o, ó ti ọkọ ẹ̀ lẹ́yìn o, ó fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú ọkọ ẹ̀ o. Tí ò bá fìmọ̀ ṣọ̀kan pẹ̀lú ọkọ ẹ̀, ìbá tí gba ọkọ ẹ̀ sílẹ̀ lọ́wọ́ ikú òjijì, irú èyí tí ìjàpá tí ìrókò torí he o. Àwọn ẹ̀kọ́ rẹ̀ fún wa gẹ́gẹ́ bí àgbà láti kọ́, bẹ́ẹ̀ náà la lè máa fi kọ́ àwọn ọmọ wa láti ìgbà dé ìgbà. Ẹ rí i pé tá a bá bẹ̀rẹ̀ sí kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí ìkọ́ṣẹ́ pàkàn fẹ́ lè sọ wípé ẹ̀yin ọmọ yìí ẹ má purọ́ mọ́ o, ẹ̀yin ọmọ yìí ẹ gbọ́dọ̀ dálé, ẹ̀yin ọmọ yìí ẹ máa kíyèsára tẹ́ bá ń bọ̀ rẹ́rìn o. Wọ́n á gbàgbé, ó ṣeé ṣe kán gbàgbé. Ṣùgbọ́n tó bá ti ń rántí ìtàn yìí, pàápàá tó ti ń rántí àwọn orin tí ìjàpá kọ yìí tó ń dá wọn lára yá, tó múnú wọn dùn yìí, wọ́n á máa rántí àwọn ẹ̀kọ́ wọ̀nyí. Ibi tá a máa dúró sí lónìí rèé o, lórí ètò wa, ètò yín Yorùbá Gbòde. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ́ ń gbọ́ mi lórí ìkànnì yìí, ìwọ ṣáà ohun kan ṣo tó níṣe náà ni pé kò tẹ̀ wá láago, ìwọ kan subscribe sórí channel yìí. Bó o ti ń subscribe, gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ọ̀nà tí Yorùbá ń gbà fi ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ wọ̀nyí, a máa wá sí ọ̀dọ̀ rẹ, ẹ máa kọ́ ẹ̀kọ́ níbẹ̀ gẹ́gẹ́ bí àgbà, ẹ sì ti máa tún fi kọ́ àwọn ọmọ yín. Jọ̀ọ́ tẹ̀ wá láago kó tó tún dìgbà mìíràn tá ó tún pàdé. Ire o.